òun máa dá ọ lé kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. òun máa dá ọ lé kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. ọmọ jàre o Jésù mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. ọmọ jàre o bàbá mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. ọmọ jàre o Jésù mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. òun máa dá ọ lé kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. òun máa dá ọ lé kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. ọmọ jàre o Jésù mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. ọmọ jàre o bàbá mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. ọmọ jàre o Jésù. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé o. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé. ó jiyàn kò má láṣọ lára. tá lè jí ká fẹ́ ń yọ. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé o. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé. ó jiyàn kò má láṣọ lára. tá lè jí ká fẹ́ ń yọ. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko ló ń gbé. ìyàwó tọkọ ń fẹ́ràn lóko. kíre. ẹ gbà mí o. mèrè ayé àwa lè mèrè ọ̀run àwa lẹ́lẹ́dùn agbélé ayé lọ́wọ́ ẹnikẹ́ni tó bá yájú sí wa òun là ń sọ ní ìdàkudà. ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ̀yin ìyá ọkọ mi kí ni mo ṣe fún yín. ṣèbí nítorí ká má bá jìyà láti yá má jìyà lọ́fà o ò ṣẹ̀wárá àmọ́mọ́ tó wà lẹ́yìn ẹgbẹ́ fún wa. ìyá ọkọ mi ẹ̀ẹ́dẹ̀jọ́ ọmọ kókó ṣoṣo yìí náà ni mo bí. gbé fún wa. ẹ jọ̀ọ́ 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 ẹ jọ̀ọ́. mo lára búburú kan ni aláàánú ṣe ká mi láyà gidi gan ni. irú aláwo gan ló lá tó sì bá ẹ lẹ́nu tó yìí. mo rí àwọn ọ̀dọ́ ọmọbìnrin méjì kan ni wọ́n lé mi lójú oorun wọ́n ní wọ́n fẹ́ gba dára sí mi lọ́wọ́ mi. àlá lásán ni má fòyà tó bá di láàárọ̀ ọ̀la àmọ́ wá nǹkan tá a máa ṣe sí yẹ ká sùn padà. mi ò rò pé mo lè sùn mọ́ o alára ká mi láyà gidi gan ni. má bẹ̀ ọ́ yẹ ká sùn padà. òun máa dá ọ lé kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. òun máa dá ọ lé kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. ọmọ jàre o bàbá mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. ọmọ jàre o Jésù mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. àwa lè mèrè ayé àwa lè mèrè ọ̀run àwa lẹ́lẹ́dùn agbélé ayé lọ́wọ́ ẹnikẹ́ni tó bá yájú sí wa òun là ń sọ di ìdàkudà. wo a ní ká wá sọ fún ẹ pé ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú ọmọ ẹ dára kí o ṣe ní kíá nítorí ọ̀sẹ̀ kan la fún ọ ká tó dá ẹ̀mí ọmọ náà padà sọ́dọ̀ wa. mọ́mì dára mọ́mì dára mọ́mì dára. ẹni bá bá pàmùlẹ̀ kò gbúdọ̀ dáfá
odoli wowo di wowo. Èdùmàrè mà ṣe o. Ifá bá mi àgbọn mi règún. Mo fòrùn yọ yín o, mo fòrùn yọ yín o. Ẹ ṣé o. Mo ti tún jí lónìí báyìí o, kó máa jú mi ṣe o. Tí n bá ti ń gbé gbá, kó má ṣe gbé fún mi o. Tí n bá dẹ̀ ti tún ń wá ìbò, kó má ṣe wà fún mi o. Níbo ni àwọn ọmọdé wọ̀nyí tiẹ̀ wá lọ báyìí? Ifáyẹmí! Wọ́n ti máa rin ìrìn wọn kiri nìyẹn. Kó tiẹ̀ wá bá mi jó àwọn nǹkan tí mo ní kán bá mi jó kí àwọn àlejò tó máa wọlé kí lè mọ bí máa ṣe máa rìn ìrìn yẹn. Bàbá Fáyẹmí o. Adáàbá o. Ẹ mà káàbọ̀ o. Adáàbá. Sálàáfíà ni. Àlàáfíà dáadáa ni. Ẹ mà kú kalẹ̀ ó yá. Adáàbá. Kalẹ̀ sí, ẹ fi kalẹ̀ sí. Ẹ fi kalẹ̀ sí. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ bá mo ṣe lè ràn yín lọ́wọ́ o. As you can see, everything don happen to your boys. Bí ọ̀rọ̀ olóyìnbó. Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ká tó lè oúnjẹ ọjọ́ wa jẹ, ó le gan o. Arákùnrin ìwọ ńkọ́? Bàbá mi ti wà yìí. Èmi ò tí ì jẹun kankan láti wọ̀ bàbá ẹ bá wa ọgbọ́n dá sí. Mo bá gbọ́ yín yé dáadáa, èyí ni wípé kí n bá yín wá ọgbọ́n dá sí. Bẹ́ẹ̀ ni bàbá. Èyí ni pé ẹ fẹ́ máa yahoo yahoo. A fẹ́ máa sáṣẹ́, a fẹ́ máa gbọpẹ́. Ọ̀rọ̀ yín ti yé mi. Lóòótọ́ ibi líle la ti ń bá ọmọkùnrin. Mo fẹ́ jẹ́ kí èyí òun yé yín dáadáa. Ṣùgbọ́n kí n tó lè bá yín wá ọgbọ́n dá sí, ẹ mú ọwọ́ yín wá kí n bá yín yẹ̀ wò. Bàmí àgbọn mi règún fọlọ́kan sọ̀rọ̀ dayọ̀ àwọn onílàmú ní bàtàǹkì ló tù fẹ́ bá fẹ́ mọ́ lójú àríran ọ̀yẹ̀là àmì méjì. Kí ara yín kórìíre. Ẹ tún kí ara yín kórìíre. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni wípé ó máa ní àwọn kankan tá a lò. Èyí ni wípé tá a fi pinlẹ̀ ṣètùtù ọ̀la yín. Ọmọ tí ò ju ọmọ òòjọ́ àbí ọmọ ọdún mẹ́ta òun láàlò tá a fi pinlẹ̀ ṣètùtù ọ̀la yín. Tẹ bá dẹ̀ ti rí ọmọ èyí ń mú wa ló bá tán. Bàbá ṣé kò ju bẹ́ẹ̀ lọ sà. Kò ju bẹ́ẹ̀ lọ o. Báwa ṣe lè gẹ́ẹ̀tì ọmọ ọdún mẹ́ta. Ọmọdé ń ṣe ọ́. Wọ́n ní ọmọdé ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Ó ní nǹkan tí n ó fún yín. Òun náà lẹ́ẹ̀ lò tẹ́ ò fi gbé ọmọ náà wá. Tí mo bá dẹ̀ ti fún yín ló bá tán. Kò tún sí nǹkan kan lẹ́yìn. Bàbá ṣé kò ju bẹ́ẹ̀ lọ sà. Kò ju bẹ́ẹ̀ lọ. Kẹ́ tó máa lọ kí n bá yín ṣe yín náà wá tẹ́lẹ̀ rí. Ẹnìkan torí gbogbo kan jẹ́ ẹnìkan torí kíkan fàbùkù ẹnìkan torí gbogbo kò bó kọ. Ọjọ́ tí òkété bá ti fi ìrù díẹ̀ lulẹ̀ ọjọ́ náà ní iye inú rẹ̀ pòórá. Igbá ọlà mi mo fẹ́ pè ọ́. Wọ́n ní tí a bá pòkú ní pópó alàyè ní ń dáhùn. Tí n bá pè ọ́ tó o bá jẹ́ mi á jẹ́ wípé o ti di ewúrẹ́ jẹlé nìyẹn o. Tí bá dẹ̀ ti pè é tó o bá dáhùn á jẹ́ pé o ti dàgbà kan jẹmọ̀jẹmọ̀. Igbá ọlà mi, igbá ọlà mi, igbá ọlà mi. Ẹ̀yin Ọ̀rúnmìlà ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí òun náà lóde yìí. Ó yá ẹ mú wọn wá, ó yá ní wàrà sísè kíákíá. Ṣé rí nǹkan tí mo fún yín yẹn? Ṣé mọ̀ pé kíkiri la ká kiri tó fi sọ̀kọ̀ ojú? Bẹ́ẹ̀ ṣe rí abẹ́rẹ́ yẹn gan kò sí nǹkan tí adìẹ lè gbé mi o. Tọmọdé kan bá gbé ọrùn àwọ̀ o. Oògùn tí mo fún yín abẹnú gọ̀ǹgọ̀ ni o. Mo fún yín yẹn. So òun náà lẹ́ ò lò lẹ́ ò fi gbé ọmọ yẹn wá. Tẹ bá ti gbé wá ló bá tán. Bàbá ṣé kò ju bẹ́ẹ̀ lọ. Kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gbéra ní. Ẹ ṣeun ẹ bá mi kílé o. Ẹ kí àwọn ìyàwó àtàwọn ọmọ o. Ẹ ṣé o. Ọmọdé ò mu oògùn ó ń pè lẹ́ẹ̀fọ́. Elédùmarè ọba àtayérọbí agogo ìbà rẹ o. Ọ̀rúnmìlà bá mi àgbọn mi règún. Ẹ ṣeun o. Gbogbo ohun tá a ṣe lábẹ́ ọ̀run òun la ó gbà ọ́. Tó bá ṣe rere tó bá ṣe bí kò má má la ṣe gbé. O lè mú jẹ gbé, o lè mú jẹ gbé o. Àmọ́ níṣe ni enemies of progress ẹ̀sán yìí ti dé. Òun máa dá ọ lé kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. Òun máa dá ọ lé kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù
mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Ọmọ jàre o bàbá, mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Òun máa dá ọ lé, kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ. Kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Ọmọ jàre o bàbá, mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Kí ló dé tẹ́ fi ń pe ọmọ mi? Olè! Bílẹ̀mọ̀ tí ó lè! Òun máa dá ọ lé, kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. Òun máa dá ọ lé, kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Ọmọ jàre o bàbá, mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Òun máa dá ọ lé, kí màá dẹni ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. Òun máa dá ọ lé, kí màá dẹni ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Ọmọ jàre o bàbá, mọ̀mọ̀ jẹ́ mi kàbùkù lọ́dọ̀ rẹ bàbá. Ọmọ jàre o Jésù, mọ̀mọ̀ jẹ́ mi dá ọ lé. Bàbá gbókùn wá, bàbá gbókùn wá. Ẹ dákun ẹ ṣàánú wa. Ẹ̀yin wo ni ẹ? Àwa ní o. Èyí tẹ́ fi sáwọ́ láwọn tó tó báyìí. Ìyàwó mi ló lálà. Ní àlá tí ìyàwó ẹ ló ń lá lọ sásẹ́ bọ̀ lọ́dọ̀ mi tó tó báyìí. Àlá yẹn sì bà mí lẹ́rù gidigidi. Ó lóun rí àwọn ọ̀dọ́mọbìnrin méjì kan lójú àlá tí wọ́n ní wọ́n fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ ọ̀run. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Ẹni tó àlá tí ìyàwó ẹ ló ń lá lọ sásẹ́ bọ̀ lọ́dọ̀ mi tó tó báyìí. Bàbá ó ju bẹ́ẹ̀ lọ. Bàbá ó yà mí lẹ́nu. Láàárọ̀ àná tí mo fẹ́ lọ síbi iṣẹ́, ojú mi méjèèjì ni mo fi rí wọn tí wọ́n yọ sí mi. Tí wọ́n ní wọ́n fẹ́ gba ọmọ dára sí mi lọ́wọ́ wa. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Lọ́kọ̀ọ̀kan ẹ balẹ̀ bọ́ọ̀rọ̀ bá kàn kìbó kàn sà lóní ẹbí agbẹ́ka àwọn ìyá àwọn sòwò mọ̀nìgà àwọn làwọn òbí léèrè sọ̀rọ̀ mọ́gà sọ̀rọ̀ ẹlẹ́yẹ sọ̀rọ̀ mọ́gà sọ̀rọ̀ àgbààgbà pàṣẹ ẹ̀dẹ́lẹ́dùnmọ́ ẹ̀fín náà ayé iná burúkú ti jó lójú omi awọ abániwọ̀n àbá yìí dá èsù náà lóògiri òkè mo ṣe bàrẹ́ àgbàlagbà tí tẹ́ inú ẹ̀gún tó bá lé nǹkan jẹ́ fún nǹkan lé ní láàrin báyìí ní bàtà kẹ́lù tufẹ̀ ó yá ọ̀yẹ̀là ẹ̀jẹ̀ rin. ọ̀yẹ̀là ẹ̀jẹ̀ rin ẹ̀yà mi ò ọ̀yẹ̀là ẹ̀jẹ̀ rin. Èyí ṣe ọ̀yẹ̀là. Àwo ta ló rán iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ yìí? Ẹ̀yin ni mi mọ̀ pé ẹ̀yin lẹ wà nínú igbó tẹ́ ń dún màhúmàhú. Dẹ́lu dákẹ́, àwa sọ fún lámìlámì rẹ kó wẹni lá kó má bàa lárú. Kí sánúsánú ẹ wẹni sánú fún kó má bàa ṣòfò dànù. Ẹ pa ní yín mọ́ èmi ni ogúngójó ojú lẹ́yìn dáyé màlúù àjẹ́ tí ká láìgbọ́n ọmọlẹ̀ ìkókò ayé tí jàǹbá kìíní nínú igbó erú ìlú tí ń jẹ nínú gbogbo ọjà kọjá. Ó tó gẹ́ ọmọdé rẹ òmùgún ó pè lẹ́fọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ń ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ó ní ọ̀dọ̀ kó rí ohun tẹ́nìkan ò rí rí. Wóò! Agbára gùn mí agbára gùn mí. Àwa lè mèrè ayé àwa lè mèrè ọ̀run àwa lè lẹ́dùn àgbélé ilé lọ́wọ́ ẹnikẹ́ni tó bá yájú sí wa òun là ń sọ dìdàkudà. Èèwọ̀ èmi ti mọ́kọ́ tí kú jẹ́ fún òní nípa mo ti mọ́kọ́ jẹ́ òun jẹ́ òun níbi kéde ọdún tí ẹgbẹ̀rún bá sí nínú igbó ọjọ́ náà ló jẹ́ pé ẹyẹ ọ̀fẹ́.
ní ọkùnrin kìkì tí jẹ́ ẹkùnrin ẹgbẹ́. Enemies of progress, ṣe ní ìgbésẹ̀ lórí ẹ̀sán bọ̀ fóníkálukú ohunkóhun tó ní kálukú gbé ṣe láyé ẹ̀sán bọ̀ fóníkálukú ohunkóhun tó ní kálukú gbé ṣe láyé. Ó lè mú jẹ gbé, ó lè mú jẹ gbé o, ẹ lè mú